ẹ rí wípé ara àwọn iṣẹ́ téèyàn máa ń lò tó jẹ́ iṣẹ́ ìbọn ni tested compound. Ṣé ẹ rí inú igbá la ti ń ṣe yìí? Eh, ara àwọn iṣẹ́ bàbá Fágbémiró ni. Ẹ rí wípé igbá yẹn ò jóná. Ara àwọn iṣẹ́ téèyàn máa ń lò ni. Ara àwọn àṣejẹ kan ni tested compound. Ṣé ẹ ti rí? Iṣẹ́ yìí débẹ̀, ó dájú. Ẹ rí pé inú igbá òun la ti ń ṣe àṣejẹ yìí. À ń ṣe rice nínú igbá ni. Ara àwọn iṣẹ́ tó confirm ni, ara àwọn iṣẹ́ ìbọn téèyàn máa ń lò nìyẹn. Téèyàn bá ti jẹ nínú rice yẹn, kò sí ìbọn tí ó bá yàn láyé pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ rí wípé iṣẹ́ à ń ṣe lọ́wọ́ ní báyìí. Ẹ rí pé igbá yẹn ò jóná. Ṣé ẹ rí? Ṣé ẹ rí pé igbá yẹn ò jóná? Iṣẹ́ yẹn là ń ṣe lọ́wọ́ báyìí o. Ara àwọn iṣẹ́ téèyàn fi ń hanu ayé ni tested confirm ni. Eléyìí ṣe àbámọ̀dá o. Ṣé ẹ ti rí? Ṣé ẹ rí pé rice ló ń hó yẹn? Ṣé ẹ sì rí pé igbá yẹn ò jóná? Ara àwọn iṣẹ́ tí ó jẹ́ iṣẹ́ àwọn agbára, iṣẹ́ àwọn bàbá wa láyé àtijọ́ ni. Ẹnikẹ́ni tó bá fẹ́ bèrè lára iṣẹ́ yìí kó pe nọ́mbà bàbá Fágbémiró 080 30 45 63 83 080 30 45 63 83 080 30 45 63 83. Ara àwọn iṣẹ́ òkígbẹ́, iṣẹ́ ìbọn tó confirm. Bí èèyàn bá ti jẹ nínú rice yìí pẹ̀lú àṣẹ Ọlọ́run, kò ní sí tí ń jẹ́ ìbọn tí ó bá yàn láyé. Ọlọ́run dájú jù lọ o, ṣùgbọ́n ògùn yìí dájú. Ẹ rí wípé iná ní kẹ̀ ní abẹ́ igbá yìí. Ẹ rí pé kì í ṣe pé igbá yìí jóná. Ṣé ẹ rí báyìí? À ń ṣe rice nínú igbá ni. Iṣẹ́ àwọn bàbá wa ni. Iṣẹ́ bàbá mi Edward Òrìṣàtọ́lá ni kí Ọlọ́run bá fọ̀run kẹ́ bàbá mi. Ẹ rí pé inú igbá la ti ń ṣe. Bí èèyàn bá ti jẹ nínú rice yìí, tested confirm ni.